Caroline, I'm recommending the doctor Nishanla. Whatever consumer, the consumer 081-3638-2299. Let us see 081-3638-2299. Let more for la lay and will only share you. Share you know, share you know, adjusting not to your dad you be a coup, who dad you gun. What to back in Shababala, a bonifa, a be pastor, a be woolly, a be a far. Benton dale jo lohun jo ma ba mi lo se yi bawo la se nse ise yi ise yo si fomo kekere o ejo to ba lo wa mowe ejo e ma lo fun ni ti o lo school abi kokan awon ton dale jo lohun won ni ke ba mi lo se yi fun se mo ke mo la e ba mi wa odidi eyi akala oni fun ko ba joye ko ba joku bo ton ti ko fun kuro e ba mi gbe tele sasun tutun e ba mi wa odidi eyi karo eye karu didi e e ba mi gbele lori e ba mi wa ologbo to ti sode dada to ti ya ehon na e ba mi gbe ori e eje e ba mi ro sori gbogbo awon eye yen ke wa gbori ologbo yen le lori ke ba mi wa isu emi na e ba dodo awon lekule ja won ta fun e ma ge kekekekeke pupo e ko sori ise yi e wa lo bo sa onisu funfun ni a lo bo sa ta fun dana yen to wa je white e ge kekeke e ba mi ko sori e ke ba mi wa atare odidi meje ke ba mi ko le lori ke ba mi jo te ba ti to ton e ba mi lo kokuna e ba mi ro sinu igo abi sere abi nu bi kan bawo la se nlo ise yi akoko ise yi njo ta ba ti jo ta ti ro sinu sere abi nu ke abi nu go ton ko gbodo kan le mo o a le gbe sinu aso asun a de le gbe ko bawo la se wa nlo laaro laaro ta ba ti koko ji ka to soro se da olohun kokan e ba mi lo si bi ebu yi e ba mi bu die sa tele won yo si e ba mi la e ba la to ba di ale te ba tu fe sun e tu ba mi la be sun gbogbo to sokun patapata ohun le ni yen mama ri gbogbo to sokun pata ohun le ni yen mama ri koda loju orun won ma fi message won loju aye won ma bere si fi message won koda to ba fe gbon ise iwo dada je ko ri po tin lalejo pa lejo yen tin bo ba mi la ebu yen lalejo yen ba de gbogbo ohun tí àlejò yẹn bá wá pátá òun ló máa rí ọ̀tọ̀ ní ìríran ẹ̀mí ọlọ́run fún wa ní ìríran ẹ̀mí bákan náà la tún lè fi kun ìríran eléyìí ìríran tó dájú ni fún pásítọ̀ wòlíì babaláwo àbí àáfàá fáwọn tó ń dálejò lóhùn orúkọ mi ò yí padà gbogbo wa láti mọ̀ mí oníṣẹ́ ńlá náà ni 081-3638-2299 ìríran tó dájú ni ẹ jẹ má fún ọmọ kékeré lò àwa.